Parekereke àwa gbàràdà. Parekereke, parekereke àwa gbàràdà o. Parekereke àwa gbàràdà. Parekereke, parekereke àwa gbàràdà o. Ẹ kú ìkàlẹ̀ o, ẹ̀yin olùgbọ́ wa. Ọ̀tọ̀ lórí Yorùbá náà ni ó ń tẹ̀síwájú. Ohun tí a máa fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ ti òní tí àsìkò yìí ni ọ̀rọ̀ àti ìdàkejì. Ọ̀rọ̀ àti ìdàkejì. Ọ̀rọ̀ àti ìdàkejì. Ènìyàn tí a bá sọ pé gbogbo nǹkan tí ó bá ti ní orí ó gbọ́dọ̀ ní ìdí ẹ̀. Gbogbo tó bá ti ní ojú ó gbọ́dọ̀ ní òdì ẹ̀. Ǹjẹ́ a pè ní ọ̀rọ̀ àti ìdàkejì nìyẹn. Bí àpẹẹrẹ àwọn díẹ̀ tí ara kọ sí ojú pátákó ń bí. Tí a bá sọ pé ènìyàn, ìdàkejì ẹranko, tí kò bá jẹ́ ènìyàn á jẹ́ ẹranko. Ọba, ìdàkejì ẹ̀ ìjòyè. Orí, ìdàkejì ẹsẹ̀. Ìbẹ̀rẹ̀, ìparí. Ọkọ, ìyàwó. Ó tún lè jẹ́ ìdùnnú, ìbànújẹ́, Ọlọ́run má jẹ́ ká rí. Ojú, ó tún lè fún wa ní imú gẹ́gẹ́ bí ìdàkejì. Ìmọ́lẹ̀, òkùnkùn ní ìdàkejì ẹ̀. Bí a ṣe ní iwájú ni a ní ẹ̀yìn. A máa tẹ̀síwájú ní ìdánilẹ́kọ̀ọ́ mìíràn. Ọ̀rọ̀ àti ìdàkejì ẹ̀ ó lọ jáǹtìrẹrẹ ni. Ọ̀rọ̀ púpọ̀ irọ́ ló mú wá, mi ò ní gba àsìkò wa. A máa tẹ̀síwájú ní ìdánilẹ́kọ̀ọ́ mìíràn. Ọ̀rọ̀ àti ìdàkejì. Ẹ̀ní ẹ̀rọ ní ọkàn àti ẹ̀yìn ọ̀rọ̀ àti ìdàkejì bíi 5 tàbí 10 wo ni ẹ lè rántí. A tún máa tẹ̀síwájú ní ìdánilẹ́kọ̀ọ́ mìíràn. Parekereke àwa gbàràdà o.